Ìbálòdé kò ní o, ìbà f'Olódùmarè ọba kọ́dá, ọba kọ́dá ẹ̀ o, ọba ṣẹ̀dá ọ̀run ni mo rí balò ní kó má ṣe wèé mi o. Òjò ló ní mọ̀rọ̀ kẹ́kẹ́ bí omi o, afẹ́fẹ́ ló ní mọ̀ fẹ́ kangi oko lára, bójúmọ́ bá ti mọ káráyé fìrè wá mi rí o. Ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, tí ò jẹ́ kí fìlà ó gbà bí nǹkan ni ká mọ̀rẹ́ fátánpàkò ẹni tó síwájú. Ọ̀pọ̀ lájọ́sùn tí wọn ò jí sílẹ̀ ayé mọ́, la fi ń dúpẹ́ oore f'Olódùmarè ọba ni. Adémọ́lá o, Àlàbí mo ní o mọ̀ jẹ́ mi ní gbèjègbèjọ. Orí àgbè ló dàgbé sílé àró, orí àlùkò ló dà sóde ẹ̀fun ni. Orí ẹ ló gbé ọ tó fi wà ní pípé ara. Lónìí tí ń sọjọ́ bí rẹ̀, orógbó ló ní kó gbó nílé ayé, obì ló ní kó bí kú dànù ọjà rẹ̀, òfà ló ní kó wá fà rẹ̀ mọ́ra. Ire lójú owó rí o, ire ní tìyẹ lọ́jọ́ gbogbo ni. Òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, mo ní kó má dákẹ́ lúkọ mọ́ dákẹ́ńkẹ́. Ọmọ Fàṣásí o, mi ò jẹ́jẹ́ wéwì lásán, ìní Olúwa ló rán mi wá o. Ó ní máa bá mi kẹ́ni bí ọkàn mi ni, ìdùnnú mi ni, ayọ̀ mi ni, máa gbéra ó délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Arólò Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn, bẹ́yìn ò bá bá wọn délé Olúbodè kò ní mímí lẹ́kún rárá. Ará Agodi lónìí omi afúrúrú, ará Pápá lónìí omi òkun dọ̀ọ̀sà. Olúyọ̀lé níyùn ọmọ àjòrò sùn, Ìbàdàn ní bá ní sọ̀rẹ́ àìmúni lọ sójú ogun. Ọmọ agbọ́ sásásá ogun mọ̀mọ́ ń sá nílé, ẹ̀yìn lọ́mọ agbọ́ yáyà ogun mọ̀mọ́ yá ni. Òkè gbúlù ti igbó tẹ́tí bọ́ sábà rí igbó sùúrù tí bàbá yín ti ń bológun. Ológun ìkúkú ṣeré wọn sábàrí òkọjà, ìjọ tó bá dijọ́ ọjà ẹja jọ ránṣẹ́ pé sábà rìn, bó dijọ́ eré ẹja jọ ránṣẹ́ bológun. Àgbò dúdú ní bàbá yín fi bọ́ sábà rí, ewúrẹ́ dúdú ní bàbá yín fi ń bológun. Máa rí máa ń kọ́gun, Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun owó Sòkòtò kẹmẹrẹ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá tóbi jogo bá bẹ́ẹ̀ lómi ń lọ ni. Àgbàlá Ògúnmọ́lá ó ti tó kókó ó sáré, máa wá gbọ́ o. Lónìí tí ń sọjọ́ bí rẹ̀, orí jẹ́ òpẹ́ nílé ayé, kó gbó kó tọ́ kó wá fèrègì jóbi gangan ni. Adémọ́lá o, ẹ̀yin lọmọ olókùn ìmọ̀lé lọ́gbọ́n yọ̀kẹ́ ní àríkèyàn gbọ̀ngàn òjò làró mi wẹ̀ nílé Arólú. Arólú owó ni bàbá yín kú jẹ́, ọmọ olókùn ara ògbójò lọ́gbọ́n yọ̀kẹ́. Ọmọ ike mi òjò tó ya, ẹ má ṣe gbé mi ìfọ̀yà, ọmọ àgùntàn mi òjò tó sà, ẹ má ṣe gbé mi bóṣà láwẹ̀ ní bàbá yín ké. Ṣebí kẹ́yìn fẹ́ di kí àmúdẹ́yìn yẹn ni, ọmọ oníkẹyìn gẹ́dẹ́, eégún wádìí mẹ́fà ló pín lé. Kí ni ṣe tóbìnrin ò máa wo, pàká ló di mẹ́fà nígbàlẹ̀. Kí ni ṣe tóbìnrin ò máa wo, ẹkú ṣe mẹ́fà mo lò ó gbó, ẹ wàṣọ eégún bó ṣe lo ká mi lára bàbá ẹ̀yìn bí àjèrè ni. Adémọ́lá o, wàá gbó bí olúgbogbo tí igbó láyé, wàá gbó bí olúgbogbo tí igbó gangan ni. Lónìí tí wàá sọjọ́ bí rẹ, ò ní dájí sùn bẹ́ẹ̀ lò ní dájí ké. Ìní Olúwa ló rán mi wá o. Lónìí mọ kì í ọlógún lógún, lónìí mọ kì í ọlọ́gbọ̀n lọ́gbọ̀n gangan ni. Ó ti sọdún eléyìí náà kó wà ní jáse ìmọ̀ ni. Bọ́bá níta nìkànnì ewì látẹ̀kọ́ ni, máa wí fún wọn pé Ọládìméjì lèmi kúkú jẹ́. Àárò mi rí ọkọ ni wàsá ni wọ́n ń po káwọn bàbá tó bẹ́ mi rọmọ. Adémọ́lá òye, Adémọ́lá òwà, bẹ̀rẹ̀ kókó rẹ̀ òwà. Adémọ́lá òye, Adémọ́lá òye, Adémọ́lá òwà, bẹ̀rẹ̀ kókó rẹ̀ òwà. Adémọ́lá òye, ló lè mẹ́gún ṣeré o, ló lè mẹ́gún ṣeré o. Àfọ̀mọ́ Abílọ̀jẹ́, àfọ̀mọ́ Abílọ̀jẹ́, ló lè mẹ́gún ṣeré o. Ló lè mẹ́gún ṣeré o, ló lè mẹ́gún ṣeré o. Àfọ̀mọ́ Abílọ̀jẹ́, àfọ̀mọ́ Abílọ̀jẹ́, ló lè mẹ́gún ṣeré o.